máa ń ní ẹ̀ ní feelings. tó ẹ̀yin èèyàn wa ẹ kú déédé ìwòyí ǹjẹ́ ti ṣe tán láti gbọ́ ohun tí ó ń ṣẹlẹ̀ nínú fídíò tí ẹ̀ ń wò yìí ǹjẹ́ ti wá nǹkan fìdílé tàbí ẹ ti fìdílé nǹkan láti gbọ́ ohun tí Lizzy Anjorin sọ nínú fídíò yìí tí ẹ̀ ń wò yìí ẹ̀yin èèyàn wa ọ̀rọ̀ pọ̀ gan nínú ìwé kọ́bọ̀ fídíò yìí ni nítorí wípé Lizzy Anjorin bínú ó jáde ó sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ẹ̀yin èèyàn wa ẹ wá nǹkan fìdílé tàbí kí ẹ fìdílé nǹkan láti gbọ́ ohun tí Lizzy Anjorin sọ nípa actress Mercy Aigbe ẹ̀yin èèyàn wa ǹjẹ́ ti ṣe tán láti gbọ́ àwọn ọ̀rọ̀ wọ̀nyí. ládùúrú nǹkan tí Fọlá ṣe fún àlá ó rìkọ́d ní títí ó rìkọ́d ẹkùn aláàjì ìwọ Mercy Aigbe ẹni yẹn ló wá ń gbé kiri ẹni yẹn ló ń bá bóyín kiri nítorí pé o fẹ́ promote movie ọlọ́run ló lówó ọmọ èèyàn ló ń ná ọ̀rẹ́ mi kíndìnrín Leona ọlọ́run ló lówó tó bá jẹ́ pé iṣẹ́ movie tó bá jẹ́ pé wọ́n wà ń bẹ̀ ni gbogbo artist ló yẹ kó ní private jet gbogbo artist ló yẹ kó mo kò fẹ́ káyé rí yín torí pé pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń búlì mi tó gbogbo yín parapọ̀ ń búlì mi èdè tún paint ẹ̀ fara ayé pè mí mò ń búlì yín mo tó yẹ kí n sọ̀rọ̀ ni ó yẹ kí n sọ̀rọ̀ yín nìyẹn ẹ gang up lórí èmi nìkan ṣoṣo as if gbogbo àwọn Instagram TikTok gbogbo wọn as if kò tó yín ẹ̀yin fúnra ara yín wá team up ẹ dẹ̀ ń búlì mi ayé dẹ̀ ń wò yín kò dẹ̀ sí èèyàn kan tó lè pa àwọn èèyàn sákèsí ká a tó bá jẹ́ pé nu show rìkọ́ọ̀dù nudity Mr. Lawal Fọlá ṣe death certificate Mr. Lawal number 1 number 2 ọmọ mẹ́rẹ̀ẹ̀rin tó wà lọ́wọ́ Fọlá ìkọ̀kan ṣe ti Mr. Lawal wọ́n dẹ̀ búlì Mr. Lawal wọ́n búlì mi búlì àwọn ọmọ mi wọ́n lọ gbé òkú ìyá mi wá gbé òkú bàbá mi wá. Mercy ṣòfẹ́ dọ́lọ́ọ̀ ni ẹ jẹ́ ká tún lọ sí second one ṣé ní tí mi ò bá sọ̀rọ̀ kò yẹ kí n ṣe show yìí tí mi ò bá sọ̀rọ̀ wọ́n á tún dá lé mi lórí bí 2019 all because wọ́n fẹ́ tajà so I need to speak up. Yinkus ẹgbẹ́ nǹkan tí Yinkus is only is Mercy bullying you too a ti fẹ̀rí hàn ẹ̀rí evidence ni mò ń gbé wá yìí ẹ jẹ́ ká tún lọ sọ́dọ̀ ìyá àbèjì ní ọ̀wọ́n ẹ já dọ́dọ̀ tiẹ̀ náà.